Lákì. Ewu ló fẹ́ sọ. Ó sì dákun sọ ohun tó fẹ́ sọ. Iye ká alábàáhùn ẹjọ́ mẹ́ta lọ. Yọ́nìbo òwèrè àti ìkòkò. Ṣùgbọ́n àyà ẹ apé mẹ́ta. Abíọ́lá ìwọ Lákì àtẹ̀mí jáde tán. Kéètì ọ̀kẹ́tì rẹ̀ di kọ̀kọ̀ọ̀kọ̀ ká bẹ́ẹ̀ sọ̀rọ̀ kò ẹ gbọ́. Ọmọbìnrin ká bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀fọ́ nífẹ̀ẹ́ rẹ̀ ẹ́. Ṣọ́ṣà rẹ̀ alílẹ̀ kí tí ì mú wọn ṣọ́ṣà lu ẹwẹ́ ni. Jáde tán. Nísìnyí báyìí òun bá ń sọ pé ẹ pẹ́pẹ́ sí oríkì kí n fẹ́ oríkì. Ẹ sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọ̀hún mi Fúnkẹ́. Mo mọ̀. Ẹ mọ̀ pé ohun tí mo tẹnu mọ́ nì bẹ́ẹ̀ bá ju àdá sókè nígbà ìgbà ibi pẹlẹbẹ mi náà ni yóò mọ padà fi lélẹ̀. Ẹ gbìyànjú kí mo bí pẹlẹbẹ lélẹ̀ mọ́ ayé ti la tó. Ọmọkùnrin ìwé ẹ̀gbọ́n mi. Jáde bó ṣe mójútó ayé àwọn èèyàn káàkiri mo mójútó ayé tèmi o. Màá mójútó ayé tirẹ̀. Bó ṣe mójútó ayé Simbaby àti Jáde tán àbí kí ló kọ bàbá ilẹ̀. Dákun mo mójútó ayé tèmi báwọn. Màá mójútó ayé tirẹ̀. Dákun jẹ́ gbélé ayé mi o. Wọ́n yóò dá gbélé ayé rẹ̀ sórí Elédùà gangan ní yàn mí láti dẹ̀rẹ̀ fọ́fọ́ kí mi mójútó ilé ayé rẹ̀ ègún régé. Yẹ́lá bọ́ tó. Bóòlù ó sì máa ń tolé ayé. Má bọ́ tó. Ọjọ́ mọ̀lẹ́bí mi. Tó ìgbà mìíràn kì í dáyé ẹ̀ka ti dojú ká ti rí bẹ́ẹ̀ yìí. Èmi lábọ̀ tó ọgbẹ́ni ilé ayé kò éhò yìí bẹ́ẹ̀ lè ṣe rí o. Bọ̀bá ẹ̀ lè ṣe sorí kọ̀ máa gbé ọ débẹ̀. Ìwọ gangan ò mójútó ilé ayé ara rẹ. Mo mójútó ayé ara mi láyé àmì kúrégé. Ìwọ gangan ní kùsì lọ. Òun ló yí ilẹ̀ kó e tẹ̀lé kọjá fún olórí burúkú. O sì dákun gbẹnu sọ̀hún ìwọ tó ń wá ọ̀sùn. Àtẹ̀mí tí mo ní odidi ilé tí mò ń gbé. Dákun ta ni mójútó ayé ara rẹ̀ nínú àwa méjèèjì. Ìtumọ̀ ní ìsìnkú mi ìlú lé àbí. Mo nílé sàkúrẹ̀. Àkúrẹ́ ló lè mẹ́kùn. Kì í sí àkúrẹ́ ló lè mẹ́kùn mo nílé sí. Sórí ìmọ̀ tútù sọ omi Fúnkẹ́ òun làyàn mi. Omi Fúnkẹ́ òun lẹ̀mí mi. A ní ilé fún mi Fúnkẹ́ lẹ̀. Tí máa fún wọn bá mẹ́nu kí n má fi gómìn kú ọ jẹ mọ́ jẹ́. Ṣùgbọ́n kò má tẹ́lú sọ̀rọ̀ kù ọ gbà. Mi yóò tì ọ́ sínú iná. Ọ̀rẹ́ mi yóò tì ọ́ sẹ́kùn pajẹ́. Àmọ̀ràn kì má ti á gba èèyàn gidi. Dídúlé mi ni máa gbà ọ́. Wèrè Abíọ́lá ní atẹnujẹ́ ní o. Ṣùgbọ́n èmi kò tí yóò mí gbèsè òyìn kankan. Ibi tí n ti mọ̀ pé ọ̀rẹ́ gidi ni ọ́ pẹ̀lú gbogbo tí mo ṣe lọ́jọ́ òní o tí mo fi ìgbálẹ̀ lé ọ tí mo sọ̀rọ̀ sí yín tí mo ṣépè fún yín ò tún wá. Màá wà torí ìgbà kan tí mo ṣe jíjẹ náà ìwọ náà lè bọ́ wa. Ìwọ lílu lé o. Ṣèbí ìrẹ́ olóúnjẹ làárẹ̀ tí látọ̀ rẹ̀ kẹ́yà ẹ́. Ṣùgbọ́n àsìkò tirẹ̀ lẹ́yà ẹ́ kò bá ti dé oúnjẹ rẹ̀ á padà gbélẹ̀. Ẹ̀rá kìí ṣe náwó mẹ́bá wí o wọ́n ṣe náwó kan padà fún ọ lóúnjẹ ọ̀nà mẹ́bá wí o ọ̀tẹ̀ ní fọ́fọ́ ká tọrọ lọ́ọ̀ nìyàn kí fún ọ lásìkò ọ̀tẹ̀ ní fọ́fọ́ kí ká tọrọ lọ́ọ̀ ní kí mo fún ọ lásìkò ṣùgbọ́n àsìkò ọ̀dọ̀gbà ká wúlò torí olórí burúkú rà kan wà pẹ́yẹ́ ọ̀fẹ́ àfúre o ọ̀rẹ́ àfà ṣe kí ní bẹ́ẹ̀ ṣùgbọ́n ọ̀tí ọ lẹ́yìn kò bá ti yá kàá ti tó ire mọ́ ọ lọ́wọ́ àmọ́ ọ̀fọ̀ ọ̀nà ọmọ kì í ṣe nínú ayé. Jáde tán ńlọ mọ ọ̀rọ̀ sórí gbogbo ẹjọ́ tó sọ kò bá mi rárá kí n fẹ́ òrèké kí n fẹ́ òrèké. òrèké lẹ́wà ọmọ tèmi o. Ó sì mú ọ lọ lẹ́yìn. Ṣé mẹ́nu kankan ló dókè mọ́ sí ìrẹ́nu gbá. Wọ́n tún fẹnu gbálẹ̀ nǹkan ẹ fẹnu gbálẹ̀ lẹ̀ bó bá lè fẹnu gbálẹ̀ lẹ̀ àní ìfẹ́ òrèké mọ́ wọ́n mọ̀ lọ. Mú kan nínú kó o mú nǹkan kó fẹnu gbá nǹkan kí n mọ́ fẹ́ òrèké àbí kó o mọ́ fẹnu gbá nǹkan kí n fẹ́ òrèké. Wà á fòrèké ṣùgbọ́n kò á ti fòrèké gangan láàdá kìmí náà ṣùgbọ́n òrèké náà. Mọ lọ lé rẹ ọ̀nà lé rẹ kọ́ lóhun. Ibo olóògùn òrèké ó ti kó sí mi lọ́kàn.